Àyìndé ọmọ Sùfìámínú mo ní o lẹ́kan sí lórí èpè happy birthday to you ó tún lẹ́kan sí nínú ọjọ́ tó kúrò lápọ̀n tó dakọni tó láya lọ́ọ̀dẹ̀ ọjọ́ tó lápẹ̀rẹ̀ lọ́jọ́ òní jẹ́ fún ọ mo ní òní rántí ẹni kò bú sẹ́kún Ẹlẹ́dùà kò ní ṣọdún èyí láṣẹ mọ́ ó ti wá ṣọdún èyí náà ó ṣe mí ìtẹ̀bítara tó ojúlùmọ̀ Ọlámilékan ọkọ Bàlíkísì ọmọ Bọ́láńlé Àpètẹ olórí láàfin ẹ̀kọ́ ayẹyẹ ọjọ́ òní kò ní jáṣe mọ́ lọ́lá Elédùà ọmọlẹ́wà mi Àṣàbí ètò tẹ́lẹ̀dùà fi ta yín lọ́rẹ àrídùnnú yín àwòdùnnú yín àpèdùnnú yín mo ní kò ní rẹ̀ dànù lọ́lá Elédùà bá lọ́wọ́ rẹ lẹ́yìn Ọlámilékan Oníkòyí ẹ̀ṣọ́ ọmọ ìdílé kógun tó dé ṣe bí wájú ni bàbá yín fi ń gbọ́ta lójú ogun yọ̀ǹbí lórújì nǹkan tó dé ogun dé o àrọ̀ ni mo jẹ ògèlè Olúkòyí gbéra ńlẹ̀ òdìdé ojú àlọ́ ogun ìṣẹ̀rá ìkòlì ọmọ agbóyún ẹ̀ṣọ́ òrí kú sámà agbára ẹnu mi tí mo bá ń yẹ ká mo kí ọlọ́nà ọbẹ̀ mo dáálé orí bí n bá ń lọlé àwọn bàbá mi mo mọlé wọn ìṣẹ̀rá ìkòyí o ọmọ ìdílé kógun tó dé ọmọ wáwá kan là á kọ́ba ọmọ wàwá kan là á kọ́ba ọmọ wáwá kan là á kí wọn Níkòyí yọ̀ǹbí lolú ọmọ gbọ̀ngbọ̀n kan ọmọ gbọ̀ngbọ̀n kan ó ti ṣọdún èyí náà ó ṣe mí ìtayà tọmọlọ́lá Elédùà Basirat Adékúnlé Afèdègbáwúrà lèmi jẹ́ Àyìndé Ọlámilékan ọmọ Sùfìámínú happy wedding anniversary happy birthday to you Elédùà kò ní túlé yín ká ẹ ó ṣọ̀pọ̀ ọdún nínú ọ̀làlà àti ìrẹ́pọ̀.